ìwòyí o, ẹ̀yin èèyàn wa. Èmi ọmọ yín, Ọmọ́wùmí Akọ́mọlédè ló tún dé tó ń bá yín sọ̀rọ̀. Ní báyìí lórí ètò wa tí òní tí a máa kọ́ òun ni álífábẹ́ẹ̀tì Yorùbá. Álífábẹ́ẹ̀tì Yorùbá ó ṣe pàtàkì. Ó jẹ́ ohun tí a nílò láti mọ̀ láti lè kọ́ èdè Yorùbá, láti lè sọ, láti lè kà á dáradára. Ní òde òní, kò sí bí a ṣe lè bá ènìyàn sọ̀rọ̀, kò sí bí a ṣe lè bá ẹlòmíràn ṣàṣàrò tí a bá mọ álífábẹ́ẹ̀tì yìí dáradára. A nílò láti kọ́ gẹ́gẹ́ bí a ṣe kọ́ ní èdè Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe wà ní èdè ti Yorùbá, èdè tiwa. Ní báyìí ẹ máa bá mi kà lọ. A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, T, U, V, Y. Tí a bá pa gbogbo álífábẹ́ẹ̀tì yìí papọ̀, ó jẹ́ mẹ́rìndínlọ́gbọ̀n. A pín sí ọ̀nà méjì òdìdí. A pín sí fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì. Màá máa bá yín sọ iye fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì èyí tí a ní. A máa tẹ̀síwájú pẹ̀lú fáwẹ́lì lónìí. Fáwẹ́lì ó ní a, e, I, o, u. Bí mo ṣe sọ, mo ní a, e, I, o, u. Ó ní àwọn fáwẹ́lì mẹ́fà tí a ní. A ní fáwẹ́lì aránmúpè àti àìránmúpè. Àwọn èyí tí a ránmúpè, a kò rán imú, kò nílò àti ran imú wa láti sọ wọ́n. Òun ni wọ́n ń gbìyànjú láti sọ fún wa. Òun ni àwọn eléyìí tí mo ṣẹ̀ṣẹ̀ pè tán. Màá tún wọn sọ. A, E, I, o, u. Àwọn aránmúpè, a nílò láti rán imú wa ká tó pè, ká tó sọ. Òun ni an, in, Gẹ́gẹ́ bí mo ṣe ti sọ, a kọ́ álífábẹ́ẹ̀tì ní òní. Nínú álífábẹ́ẹ̀tì, a lè pín álífábẹ́ẹ̀tì sí odidi méjì, fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì, gẹ́gẹ́ bí mo ṣe bá yín sọ. A ti sọ fáwẹ́lì yìí pín sí ọ̀nà méjì náà, aránmúpè àti àìránmúpè. A dẹ̀ ti sọ̀rọ̀ nípa àwọn aránmúpè àti àìránmúpè. Nínú ètò wa ní ọjọ́ mìíràn, a máa sọ̀rọ̀ lórí kọ́nsọ́náǹtì. A máa fi àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ tí a lè fi kọ wọ́n. Gẹ́gẹ́ bí a ti ṣe kọ́ fáwẹ́lì ṣáájú. A, àga, E, edé, ẹja, O, omi, ọtí, U. Ibí ni a máa fòpin rẹ̀ sí ní òní. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, èmi ni ọmọ yín, Ọmọ́wùmí Akọ́mọlédè. Tí ẹ bá ní ìbéèrè, tí ẹ bá ní àfẹ́kún, tí ẹ bá ní ohunkóhun tí ẹ fẹ́ bá wa sọ, ẹ kàn sí wa lórí ẹ̀rọ wa. Òun ni a ti fi sórí pátákó wa kí ẹ wò. A tún máa pàdé ní ọjọ́ mìíràn lórí ètò wa Akọ́mọlédè. Ẹ ṣé gan.